lóbìnrin. Ètò tó kàn ní ètò máa sọ. Gẹ̀ẹ́sì máa ń dèwọ̀ fún mi níbikíbi tí bá lọ. Ó máa ń dùn mọ́ mi gan-an pé ká máa sọ èdè Yorùbá. Ó máa ń dùn mọ́ mi. Gbogbo nǹkan tá a ti ń sọ látàárọ̀ kí n kò sọ ní ṣókí. Ó dá lórí ibi àti ayé. Ibi ni táwa ibi ni. Ibi òun náà ni ìjàmbá, ibi ni. Ibi òun náà ni ibi ọmọ, ibi ni. Nígbà tí a bá wà lóyún, wọ́n lóyún wa nínú ibi láti ń jẹun. Nígbà tí wọ́n bá bí wa tán, wọ́n wá yà wá ya ibi. Láì mọ̀ pé inú ibi náà ni wọ́n bí wa sí. Wọ́n wá dìde ibi yẹn, wọ́n wá pè fún bàbá. Bàbá náà wá lọ rí ibi mọ́lẹ̀. Àwọn máa wúre pé níbikíbi tí ọmọ ìbá bá rẹ̀ o, Elédùmarè yà bí. Nígbà táwọn ń dàgbà, wọ́n máa sọ fún wa wípé kó o tó jẹ́ èèyàn láyé, o gbọ́dọ̀ tán ibi. Ìyẹn ni wípé nígbà tá a fi dáyé, bàbá tán bí a lè jẹun. Ibi ni place, ibi ni placenta, ibi ni àbí aburú. Wọ́n wá sọ wípé gbogbo nǹkan tá a wá ṣe bí ni lẹ́yìn ni láti tán ibi. Ibi wo ló wáyé wá tán? Ayé la wà yàtọ̀ sí ayé pé lóríṣiríṣi. Ṣùgbọ́n ayé yé ní kéèyàn. Yé wọ́n sọ pé adìyẹ yé ẹyin. Àwáyé wá yé òkú. Kí ló wá yé ní ayé tó wáyé? Èèyàn tó ṣẹ̀dá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó yé ó lọ. Ìgbà lágbà. Bàbá mi wọ́n yé ṣàwòrán idẹ. Tó bá yá wọn á lọ. Ṣùgbọ́n 100 ọdún síbí nǹkan tó wáyé yẹn a ṣì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Nítorí pé ó yé. Kí ló wáyé? Ibi wo ló wáyé wá tán? Ẹ jẹ́ kó máa dún. Kó máa dún. Ibi wo ni mo wáyé wá tán? Nínú ibi láti ń jẹ. Tàbá dẹ̀ ti tán ibi ta ní láti tán. Ayé nǹkan tá wáyé. Fìgbà fonígbà à lọ. Ó lè má jẹ́ nǹkan ńlá lójú yín. Ṣùgbọ́n kí ni mo wáyé? Mo ń kọ́ èdè Yorùbá. Nǹkan tí mo wáyé ẹ mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe àwọn olùkọ́ èdè Yorùbá ní ilé ẹ̀kọ́ wípé àjámọ̀ kankan. Ṣùgbọ́n báyìí wọ́n máa ń pè mí ní olùkọ́ Yorùbá bí ọba ìlú kan. Nítorí ó lè rí mi náà gan wàá sọ pé kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń fi kún, kí nǹkan tẹ̀ ń ṣe, kí nǹkan tẹ̀ ń ṣe. Nítorí mo mọ nǹkan tí mo wáyé mo yé ẹ̀kọ́ èdè Yorùbá. Ibi tí mo wáyé wá tán nìyẹn. Ó lè má jẹ́ nǹkan tó tóbi lójú yín. Ẹ mọ nǹkan tẹ́ wáyé. Ibi tẹ́ wáyé wá tán. Ó yẹ kí ká ṣe máa sọ ìlú owó ní ẹ̀bùn fún àwọn tí kí yẹn máa ró. Èrí máa rí kó máa rí. Ó yá. Kí ló kọ́ yín? Sáà. Ta
jà rẹ̀ tí ò ní sàmì ni o sàmì lásán wà fún mi kan. Kí ló kọ ìjà rẹ̀? Omi ni Káílà ọmọ àmọ̀ mi. Kí ló dé tẹ́ fún mi wá nígbà? Iṣẹ́ mo ti ṣe kí máa tẹ ìwé kí lè máa tẹ àwọn oríṣiríṣi ìwé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀ èdè ìwé. Ṣebí kọ́ sí Bọ́lá sọ yẹn? No. Oníkẹ́ rárá ni mo sọ rárá. Ẹ máa ń lọ jalè. Bóyá mo pè é fún ẹ náà lọ. Atọ́kùn èmi lọ́kàn o. Nígbà ìṣètò ní ìlú Èkó, arábìnrin kan jáde, ó jà fẹ́tọ̀ rẹ̀. Atọ́kùn èmi lọ́kàn. Ẹgbẹ́ kìíní wá. Kódà ìbéèrè yẹn náà ló máa bèrè lọ́wọ́ àbí. Yàtọ̀ sí oúnjẹ téèyàn máa jẹ, ẹ fún mi ní nǹkan mẹ́wàá téèyàn tún lè jẹ yàtọ̀ sí oúnjẹ. A máa ń jẹ gbèsè. Ẹ lè jẹ gbèsè. Ẹ lè jowú. A máa ń jowú. Mo fún yín níyẹn ni o. Bẹ́ẹ̀. Jalè, a máa ń jẹun. A máa ń jẹun. Ìfọ̀nà nílẹ̀ kò kéèyàn jẹun. Sọ́jú pé A fún mi ní ìtají atọ́kùn. Ẹ máa ń ra àwọn èèyàn lọ́wọ́ lórí ètò yìí. Atọ́kùn ẹ̀dá mọ̀. kódà èèyàn lè jẹ̀yà. Èèyàn lè jẹ ìyà, ẹ ṣe wọn atọ́kùn. Ẹ ṣe wọn atọ́kùn, èèyàn lè jẹ ìyà. Kódà mo máa fi lẹ́gbẹ̀rún lọ́nà òru. Torí wọ́n gbìyànjú díẹ̀, ẹgbẹ̀rún lọ́nà òru ìyẹn náà tó. Ṣé kò tó? Lẹ́yìn máa ṣe wọn nínú ọmọ mi. Ẹyẹ ọlọ́ọ̀dì dára kálẹ̀. Ẹ̀bá sísè máa fi lẹ́gbẹ̀rún lọ́nà òru. Ó yá ẹ fún mi ní ọ̀rọ̀ mẹ́wàá tó ní ẹsẹ̀ nínú. Táwọn pé èdè tá à ń pọ̀ yìí púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ yẹn wá láti ẹ̀yà ara wa. Ó yá ọ̀rọ̀ mẹ́wàá tó ní ẹsẹ̀ nínú ẹ̀dá tó. Ó yá. Kéèyàn gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀. Kéèyàn ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀. Wọ́n fi méjì tasẹ̀. Kéèyàn dá Ẹni sùúrù ọ̀tá tí ń wọ̀ o. Wọ́n dẹ̀ ti wá sí lásán ìtorí. Èèyàn lè jẹsẹ̀ jẹun pé èèyàn lè jẹsẹ̀ náà. Kí ló dé tó fẹ́ máa jẹ mí lẹ́sẹ̀? Mo fún yín nìyẹn. Ó yá ó kù méje. Ó kù mẹ́fà. Ó yá tó bá ti pé sọ fún mi. kéèyàn kẹsẹ̀. Ẹ́ Kó kẹsẹ̀. kẹsẹ̀ èèyàn lè kẹsẹ̀. Kéèyàn fi ẹsẹ̀. Mo péyàn ti ẹsẹ̀. Ó yá Èèyàn lè jásẹ̀. Ó yá. Lẹ́sẹ̀. Kéèyàn lẹ́sẹ̀. Mo ti sọ lẹ́sẹ̀. Kéèyàn fẹsẹ̀ fẹ́. Mi ò bá wọlé. Pẹ̀sẹ̀ bẹ́rù sọ ni. Ó kù ṣẹ́jú àyà mélòó. Kéèyàn fẹsẹ̀. Ṣé mo máa fi ilé ẹ̀kọ́ ìgbésẹ̀ àbí Ìtọ̀sẹ̀. ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ni. Ó kù mélòó. Ẹyọ kan. Ìtọ̀sẹ̀. Ó bá ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀. Ẹ̀tọ́ yàrá yín yẹ ṣe lákàkà láti tán ibi orí àlàáfíà.
ṣe ìgbẹ́ni. agbárí àwọn kan máa yọ ní èdè mi ni ó sọ sí mi yorùbá sáyé èbó ń bí òun wà ní làǹgbé lárugẹ ẹnikẹ́ni tàbí sàǹtàṣàn kí n gbá o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bó ń bí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, má sẹ́yìn bó ń bí. Kamari, mama sẹ́yìn bó. Má sẹ́yìn bó, má ṣe sẹ́yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Má sẹ́yìn